agbe ya ko sere ni yin o bawo yen se wa ma wo yin elomi omo ni owo film mi kokon lo mo ma ni kon lo mo akakura ni afi bibeli ki le le so soro mo so be won mo lati won ba ma to ba ma gbo ru yin won mo pe ere to n ko ni logbon lo sere nse ko de si asoda ninu gbogbo ti elere ba se bi o ba ti sele koja a je n sele lowo lowo tabi ti o pada wa sele lojo ola ere o wo se e ba fun baba ni atewo ati mama wa bi yo lasumo won ti mo ni o ma sele joju ago wa baba ni boju si o di tiro de di o o di tiro bi o yo ba oh ari te ba pa bi ba ti da ba pa sele mo joju a olórin ma kọrin wákàtí kan tọlọwọ bá ní kí ni òun ẹ dúpẹ olórin mi ọkọrin bíi láàrin bíi 3 hours kò ní pa kọjá 3-5 kò ní bíi mẹta. Thank you.
Thank you.
Thank you.
ti si wole ro to pe ti moto yen ti joko si bi aye driver o ti start oko yen gbogbo en to ni moto ri won si mo gba bayi so nzo ro wa le mere yen ti wa wa Ajiruka bi alaje mo ye to ba fun o alaje o so mo fun to wo kini yan ni o mi o ma won ni photo yo amanta se fun won o oni ba family won ni jo jijo won ni alaje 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 waju ni alaje ko ni ele aso mo se se la mo mai wa alaje alaje o so ma Come on.